فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين محمد بن عبد الله وآله ومن والاه واتبع هداه إلى يوم نلقاه. أدعوكم في الله سبحانه وتعالى الشيء صلاة فرما نبوة محمد صلى الله عليه وسلم كلا دا صلاة تيا شيء وما باوارا إلى النبي والصحابة أتيوبوا واتيوبا تديلا نوتشلا محمد صلى الله عليه وسلم تتيو في مادي أجاي بين القيامة. Akí gbogbo àwọn olùgbọ́ wa àti gbogbo ẹbí tí yóò mọ̀ wá dídé àkókò tọ́lọ́wọ́n bá ní kí òun yóò mọ̀ dọ́dọ̀ yín. Abẹ́rẹ́ wa subhanahu wa ta'ala bimanihi wa karamihi wa izzihi wa fadlihi kí ó ṣe àlékún mímọ̀ àti àlékún àgbọ́yé àti àlékún athabat ala al-haqq wal huda wa ala sunnati nabiyyi sallallahu alayhi wa sallam kó ṣe fún ẹ̀kọ̀kan wa. Àìtí ó bí ọ̀rọ̀ ráńpẹ́ tí a fẹ́ sáré bára wa sọ yìí, ó náà ni ọ̀rọ̀ tí ó jáde níbi ọjọ́ mélòó kan sẹ́yìn nípa àwọn ọ̀rọ̀ kan tí ó ṣẹlẹ̀, eléyìí tí Ọlọ́hun subhanahu wa ta'ala pẹ̀lú àánú rẹ̀ tó kádàrá fáwa náà bí mannihi wa karamihi pé ká láǹfààní àti gbé ọ́díò kan jáde tí táìtù rẹ̀ lọ pé mulahadhatun ilmiyya ala rududi Abi Taymiyyah. Lẹ́yìn ọ̀rọ̀ yìí ó wá ní pé àwọn ọ̀rọ̀ kan náà wá tún wá ń jẹ jáde, àwọn ọ̀rọ̀ náà ti wá di ìfàǹfà, ó wá nídìí ká ṣe àlàyé lórí ọ̀rọ̀ náà, pàtàkì jùlọ nígbà tẹ́lú ọlọ́wọ́ bá akẹ́tújẹ́ mọ̀ pé àwọn èèyàn tó ti wá ń lo agbègbè ọ̀rọ̀ tèmi yẹn náà nínú ọ̀rọ̀ tí a sọ yìí, tó yí ṣe pé ìgbà tá a fi ń sọ̀rọ̀ yìí gbọ́dọ̀ ṣe ní kí ó hàn ní lẹ́yìn ìgbà náà sì ni àlàyé mi tún wá padà wá. Ìjẹ́ kí nìkan náà ó náà ní nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin àwọn àfáà súnnà méjì tá a ṣàlàyé níbi rọ́dù tí a sọ yìí àbí bí mulahadhatu ilmiyya tí a sọ yìí. Kí ni ọ̀rọ̀ náà ní pé ìkànnà àwọn àfáà Sheikh Abdul Ghani Juma hafidhahullahu ta'ala tí wọ́n fẹ̀sùn kàn wọ́n pé wọ́n ní àwọn àfọ́ ní hadith pípé rìwáyà ni wọ́n máa ń gbà lọ́dọ̀ àwọn oníbídà, wọ́n yìí gba sharhu hadith lọ́dọ̀ wọn. Tí ó sì ṣe pé ń jókòó náà ń jọ náà èmi náà wà ní jókòó yìí, àmọ́ lákòókò tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí èmi ò sí ní jókòó, èmi ti sí àwọn samahatul walid Dr. Fadil Abiola Nuruddin al-Imam hafidhahullahu ta'ala wa ra'ah, èmi ti sìn wọ́n lọ. Nígbà tí mi ó fi dé padà òun náà ni mo rí pé ọ̀rọ̀ ti ń lọ lórí ọ̀rọ̀ ká gba hadith lọ́dún oníbídà. Ṣé ó jẹ́ kó ṣe pé nígbà tí mas'ala yìí ṣẹlẹ̀ in tí àwọn èèyàn gbọ́ yé lọ òun lèmi náà fún ní mahmadu rẹ̀. So nígbà tá a sì fi ṣe ọ̀rọ̀ nípa mulahadhatul ilmiyya ala rududi Abi Taymiyyah, àwọn tí ó lọ ń bẹ̀ náà ni pé èmi náà ń ṣe iqrar, mo sì ṣe àfitì ọ̀rọ̀ yìí náà sí wọn. Àmọ́ ní alẹ́ ọjọ́ bí ẹjọ́ Friday ọ̀sọ́ oníṣẹ́ Abdul Ghani Juma hafidhahullahu ta'ala ni wọ́n pè mí, ni wọ́n wá ti rí àwọn kankan tèmi náà ti kọ́ àti àwọn munaqashati kan náà wá ní ẹ̀sùn tí ẹ mọ̀ fi ń kàn mí, mi ò mọ̀ wí gbólóhùn yìí pé gbólóhùn pé mo sọ pé àwọn sálàf àwọn àfọwọ́ ní hadith pé hadith ni ìwáyà nìkan náà mọ́ ń gbà wọ́n yìí mọ́ ń gba sharh. Mo ní ẹ̀rí kẹ̀ pé ìtẹ́mímọ̀ náà ni pé ẹ̀wí náà ni àwọn òwì ló dá kí n lọ tún kí ní àwọn yìí gbọ́. Níwọ̀ ẹni káwọn tó pè ní òdodo ọ̀rọ̀ kan tún lélẹ́yìí, ó ní pé àwọn Sheikh Abu Taymiyyah àwọn ni wọ́n ti kọ́kọ́ pè mí ní ọjọ́ Tuesday, pé mo sì pè wọ́n jọ náà nígbà tá a ṣáàjọ sọ̀rọ̀ náà kọ́kọ́ máa raise objection yìí fún mi pé àwọn àti Sheikh Abdul Ghani Juma àwọn sọ̀rọ̀ pé tó ń sọ fáwọn ni pé àwọn ò mọ̀ sọ gbólóhùn yìí mọ́. Báwọn ṣe sọ ìyàn kọ́mẹ́ntì lórí ẹ̀ ìmẹ́kà wò ni pé àwọn sọ mọ́kẹ́ torí mi náà ń bìlíìfù pé wọ́n sọ náà. Nígbà táwọn náà tó wá sọ fúnra wọn fún mi níjọ́ Friday tá a sọ ìlálẹ́ pé àwọn ò sọ gbólóhùn tí gbogbo yín mọ̀ ń sọ pé mo sọ yìí sọ kẹ́mi èmi náà ti ní àwọn mulahadhatu lórí rúdù Abi Taymiyyah o, pé ṣùgbọ́n èyí tẹ́ sọ yìí tẹ́lẹ̀ sọ yìí òun lèmi náà ṣe ìkọ̀rọ̀ lù mẹ́ pé n tó sì súnmọ́ ni pé yóò padà jáde, pé in fact ó yẹ kó ti jáde, àwọn ọ̀rọ̀ kan ló fa sábàbí tí mo fi padà wò pé kí n má wulẹ̀ tí ìgbé jáde mọ́.
àwọn adé ó dẹ̀ máa gbogbo àwọn kí n gbọ́ kíní àwọn yìí so àmọ́ torí bẹ́ẹ̀mi náà ṣe busy then dúpẹ́ travel níjọ́ kejì àwọn ìjáde ọ̀rọ̀ dáwà míì tún wà kò jẹ́ kí n láǹfààní àti gbọ́ ọ̀rọ̀ yẹn títí tó fi di pé mulahadatu ilmiya ala rududi Abi Taymiyyah tó fi jáde sí ti ìlú àwọn yẹn nígbà tó wá jáde tán Sheikhuna Abul Barakat hafidhahullahu ta'ala wa ra'ah wọ́n wá gbé ọ́díò míì náà jáde láti wá fi ṣàlàyé eré ọ́díò yìí ni wá láǹfààní àti lísìn sí kódà mo ń jáde lọ lórí ìrìn tí mo wà náà mo ti ń gbọ́ bí mo ṣe wá ń gbọ́ bẹ́ẹ̀ náà ni mo ń ṣe ṣèfàrí pé subhanallah ó mọ̀ dàbí pé kíní yìí kò mọ̀ fẹ́ jọ wọn tí a mọ̀ ń sọ pé wọ́n sọ yìí àkọ́nà wọn wá subhanahu wa ta'ala kò mójú kó fún wa eléyìí wá bákẹ́mi náà tí mo wá rò pé ó dàbí pé èèyàn gbọ́dọ̀ tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí náà torí pé yóò mọ jẹ́ nǹkan tí yóò mọ dàbí àbòsí níjọ́ tí èèyàn bá ṣàfihàn nǹkan kan sọ́dọ̀ èèyàn kẹ padà wá lálàyé pé àsọ̀rọ̀ gan lóòótọ́ tó wá lọ bẹ́ẹ̀ so bí mo ṣe wá ń ròyìn lọ́wọ́ nìkan nú àwọn ọmọ ìyá tó wá pè mí lẹ́nu pé báyìí pé ọ̀rọ̀ yín o àwọn èèyàn mọ̀ tún ṣe ń lo ọ̀rọ̀ yìí fún wa pé àwa ń sọ pé Sheikh Abdulghani ò mọ̀ sọ̀rọ̀ yìí ṣùgbọ́n àwọn èèyàn sọ pé adúlọ́ ẹni tó súnmọ́ wọn lẹ́yìn wà pẹ́yìn gan ṣe ìkọ̀rọ̀rù rẹ̀ nínú mulahadatul ilmiya mo ní bẹ́ẹ̀ ni mo ṣe ìkọ̀rọ̀rù rẹ̀ ìkọ̀rọ̀rù tí mo sì ṣe yìí mulahadatul ilmiya mo ti ṣe rí láti bí ọjọ́ mélòó ní sẹ́yìn tí ó ti pẹ́ síwájú kó tó padà jáde pàápàá ṣùgbọ́n níjọ́ náà lọ́hùn èmi ò tí ì gbọ́ ọ̀rọ̀ ẹnu Sheikhuna Abul Barakat until ìgbà tí mo tó wá gbọ́ mo nígbà tí mo sì ti gbọ́ látàná tí mo ti gbọ́ òun lèmi ti tààrọ́jà láti mọ̀ ṣe nísìbà ọ̀rọ̀ yẹn sí wọn mọ́ ẹnìyàn náà tó wá sọ pé yóò wá dá o kẹ make a clarification lórí ọ̀rọ̀ yìí tọ́kọ́lọ́ bá lè sọ gbogbo àwọn èèyàn yìí náà ní ẹ̀san olóore eléyìí ní sábàbí tí a fi wá wò pé yóò dá ká ṣàlàyé ọ̀rọ̀ kò wá ní jálàyé lásán ká tún wá play àwọn ọ̀rọ̀ yìí fún wa àwọn náà ti play rẹ̀ àmọ́ ká tó wá play rẹ̀ náà káwọn èèyàn náà tún lè gbọ́ pé ìntààmọ̀ tí wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn ò ní eléyìí ẹ jẹ́ kí kálukú wa náà ká tẹ́tí ká gbọ́ ọ̀rọ̀ wọn bismillah. àwọn èèyàn máa mú àwọn ìbéèrè míì wá tí má dàbí ìrújú òun ni pé ṣe bí àwọn àáfàá aládìífì wọ́n gba àdíìsì lọ́dọ̀ àwọn oníbídíà eléyìí náà ọ̀rọ̀ tí àwọn àáfàá ti yanjú ni ìyàtọ̀ ń bẹ láàrin hadith ànábì sallallahu alaihi wasallam àti kí n kọ́ àlàyé àdíìsì ànábì lọ́dọ̀ èèyàn ìyàtọ̀ ń bẹ láàrin méjèèjì èèyàn kan gba àdíìsì ànábì wá sallallahu alaihi wasallam ṣùgbọ́n èmi mo fẹ́ lọ kọ́ ìtumọ̀ hadithi ànábì lọ́dún èèyàn kan àwọn méjì ò jọra wọn. àti a bá kọ́kọ́ wo ibi tí ọ̀rọ̀ dé yìí tí àwa náà bá gbọ́ dáadáa bóyá ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. àwọn èèyàn máa mú àwọn ìbéèrè míì wá tí má dàbí ìrújú òun ni pé ṣe bí àwọn àáfàá aládìífì wọ́n gba àdíìsì lọ́dọ̀ àwọn oníbídíà eléyìí náà ọ̀rọ̀ tí àwọn àáfàá ti yanjú ni ìyàtọ̀ ń bẹ láàrin hadith ànábì sallallahu alaihi wasallam àti kí n kọ́ àlàyé àdíìsì ànábì lọ́dọ̀ èèyàn ìyàtọ̀ ń bẹ láàrin méjèèjì èèyàn kan gba àdíìsì ànábì wá sallallahu alaihi wasallam ṣùgbọ́n èmi mo fẹ́ lọ kọ́ ìtumọ̀ àdíìsì ànábì lọ́dọ̀ èèyàn kan àwọn méjì ò jọra wọn. òun náà látún túnbọ̀ lẹ́ẹ̀kan sí i ẹ rí i pé tá a bá gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa a rí i pé kì í ṣe àwọn àfóò ní hadithi ni wọ́n ń sọ ẹ rí i pé wọ́n tún sọ ń bẹ̀ pé kí àwọn àfóò ní hadithi kí wọ́n gbẹ́gbà wọ́ọ̀rọ̀ wọ́n wá ní kémi wá ní mo fẹ́ lọ rí kọ́ ìtumọ̀ hadithi ṣé ẹ rí i pé ọ̀rọ̀ yìí ti yàtọ̀ sí ká sọ pé àwọn àfóò ní hadithi ìwáyà nìkan náà máa ń gbà àwọn ò kì í gba ṣẹ́ríhù hadithi lọ́dọ̀ ẹni tí ó bá lóun gba hadithi wa àmọ́ kọ́rọ̀ yìí tún lè clear dáadáa ẹ jẹ́ ká tún gbọ́ ọ̀rọ̀ wọn lọ síwájú díẹ̀ sí. eléyìí ló fà á tó fi jẹ́ pé màá fẹ́ fi ọ̀rọ̀ tí Ibn Taymiyyah rahimahullahu ta'ala tí wọ́n sọ láti lè fi kí ọ̀rọ̀ wọn lẹ́yìn. Ibn Taymiyyah gẹ́gẹ́ bó ṣe ń bẹnu Majmu' al-Fatawa tí wọ́n kó jọ volume 24 page 175 wọ́n ní walihadha nítorí èyí kana al-imamu Ahmad wọ́n ní imamu Ahmad wa aktharu man qablahu
wa ba'dahu min al-a'immati àti àwọn tó ṣe rí pé wọ́n pọ̀ nínú àwọn tán síwájú wọn àtàwọn tí wọ́n wá lẹ́yìn wọn min al-a'immati nínú àwọn imam ka Malikin wa ghayri gẹ́gẹ́ bí imamu Malik àtàwọn àmì imamu Malik rahimahullahu ta'ala wọ́n síwájú imam Ahmad bẹ́ẹ̀ làwọn àfá ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfá àti àwọn dòktóru wa tí wọ́n dárúkọ ọ̀pọ̀lọpọ̀ wọ́n síwájú imam Ahmad rahimahullahu ta'ala wa ghayrihi la yakbaluna riwayata ad-da'i ila bid'ati wọ́n ń gbà díìsì lọ́dọ̀ ẹni tí ó jẹ́ oní bídíà tó ń pèpè sí bídíà rẹ̀ wala yujalisunahu wọ́n ń bá jókòó bí khilafi sakit yàtọ̀ sí oní bídíà tó ṣe pé òun dákẹ́ ń tiẹ̀ bídíà ń bẹ lára rẹ̀ ó lè jẹ́ pé ó níra yí àwọn khawarij ṣùgbọ́n kò ń fọn ká agídílẹ̀ fi mọ̀ ìpẹ́ nìyí níra yí àwọn khawarij ó lè jẹ́ pé ó níra yí àwọn jahmiya kò tí ẹ̀ common ìpé kan gba kí n lọ àwọn jahmiya ni ó lè jẹ́ pé ó níra yí rọ́fdù ìpé ra yí àwọn tí wọ́n gba ti Abubakri àbí Umar ó lè jẹ́ pé ó níra yí yẹn ṣùgbọ́n kò ń báwọn èèyàn sọ wọ́n ń fọn ká ẹni wíyà bẹ́ẹ̀ ni wọ́n pè ní kíni asakit oníbídíà ni ṣùgbọ́n kò ń fọ́n bídíà rẹ̀ ká oníbídíà tó ń fọ́n bídíà ti ẹ̀ka ni wọ́n ń pè ní àdáì àbí àdáìyà àwọn àfá wọn a máa ṣòǹkìyàn láàrin méjèèjì waqad akhraja ashabul sahih ó ní àwọn tí wọ́n ní tírà sahih bí sahih Bukhari sahih Muslim wọ́n ti gba hadithi àwọn anjamaatin hadithi àwọn àfáà kan mimma rumiya bi bid'atin nínú àwọn tó ṣe pé kí ni wọ́n fi ẹ̀sùn bídíà kankan mina sakitin nínú àwọn tó ṣe yí pé wọ́n ń fọ́n bídíà tí wọ́n ká walam yukhriju ani du'ati ila al-bid'ah ṣùgbọ́n àwọn tí wọ́n ń pèpè lọ sí bídíà wọ́n gba hadithi wọn eléyìí tá a sọ yìí bàbá wo tí rọ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa aládìsí tá bá ń sọ̀rọ̀ wọ́n á sọ̀rọ̀ nípa àríwáyá anil mubtadi'a ìgbà àdìsí lọ́dọ̀ oníbíbíà ẹ̀rí tí wọ́n máa fa ẹni tó jẹ́ dárí ṣàlìgbà àdìsẹ̀ ẹni tí ò jẹ́ dárí àwọn míà ní ẹ̀gbọ́rọ̀ gbàdìsí ẹni tó ṣe wípé ó jẹ́ oníbíbíà rárá àwọn míà ní tó bá jẹ́ dáríyà òun ni ẹ má gbàdìsí ẹ̀ lára àwọn àfa àtàgbàpá lè gbàdìsí ẹni tó jẹ́ dáríyà gan tó ń pèpè sí bídíà oníṣẹ́ Al-Albani rahimahullahu ta'ala wa àwọn gbàgbẹ́ ni tó ń pèpè sí bídíà a lè gbàdíìsì lọ́wọ́ rẹ̀ lópin ìgbà tí ó bá ti gba nǹkan tó ń sọ̀pọ́tì bídíà rẹ̀ ṣùgbọ́n pẹ̀lú gbogbo yẹn náà àwọn náà sẹpẹ́rẹ́tì láàrin wípé hadithi anabi sallallahu alaihi wasallam àti àlàyé hadithi anabi eléyìí ni nǹkan táwọn èèyàn máa ń mix papọ̀ mọ́ra wọn gbà mí. náà tí a bá wo ibi tí ọ̀rọ̀ dé tó fi kóòtù Sheikhuna Muhammad Nasiruddin Al-Albani alayhi rahmatullah a rí pé gbogbo ọ̀rọ̀ wọn tí wọ́n bá bọ̀ ọ̀rọ̀ Sheikh Islam Ibn Taymiyyah rahimahullah ta'ala òun náà ni wọ́n ṣe lálàyé eléyìí náà kátẹ̀ tó túnmọ̀ lọ àkọ́kọ́ mú fáídà kan bẹ̀rù èyí táwọn èèyàn sọ pé Abul Barakat láti ọjọ́ yìí Sheikh Abdul Juma láti ọjọ́ yìí wọ́n kàn jọrọ̀ ilẹ̀ lódìdí ni pé agbọ́dọ̀ gbàdí tó ní bídá pé ọ̀rọ̀ ẹ̀yọ̀kan náà kan sọ fáwọn ẹ̀rí pé gbogbo àlàyé alìgbà báyìí tí Sheikh Islam Ibn Taymiyyah sọ àríkè gbogbo ẹ̀ ni wọ́n ṣàlàyé yìí òun náà tó fi wá débi ọ̀rọ̀ Sheikhuna Muhammad Nasiruddin Al-Albani pé àwọn náà ṣe tún gbà pé alìgbà àdífẹ́ oníbídá pé ṣùgbọ́n àwọn kan ṣòǹpinya láàárín pé a fẹ́ gba rìwáyà àti ìtumọ̀ àbí torí ẹ̀ta ọgbọ́n àwọn àfá tán sọ̀rọ̀ yìí àtàwọn tó jẹ́ àwọn àfá ńláńlá lóde òní Sheikh Bin Baz ni Uthaymin ni Al-Albani ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kí n tẹ̀ fi Sheikh Albani sẹ́gbẹ́ kan wọ́n á sọ fún yín pé wọ́n lọ kéwú lọ́dọ̀ òní dídíà kéwú tán sọ òní pé wọ́n lọ gba ìtumọ̀ Al-Qur'ani àbí ìtumọ̀ hadithi lọ́dọ̀ òní dídíà. náà láàárín ẹ wo àwọn àfá tí wọ́n dárúkọ Sheikh Bin Baz Sheikh Ibn Uthaymin wọ́n ní káti ẹ̀ tún fi Sheikh Al-Albani lẹ́sẹ̀gbẹ́ kan
wọ́n ní gbogbo àwọn àfáà yìí ni wọ́n mọ̀ sọ pé má lọ gba ìmọ̀ lọ́dọ̀ ní bídà bóyá ká tútú ọ̀rọ̀ yìí ẹja tútú gbọ́lẹ̀ kan sí. torí ẹ̀ka gbogbo àwọn àfáà tó ń sọ̀rọ̀ yìí àtàwọn tó ń jẹ́ àwọn àfáà ńláńlá lóde òní Sheikh bin Baz ni Uthaymin ni Al-Albani ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kí n tẹ̀ Sheikh Albani sẹ́gbẹ́ kan wọ́n á sọ fún yín pé má lọ kéwú lọ́dọ̀ òní dídíà kéwú tó ń sọ òní pé má lọ gba ìtumọ̀ Al-Qur'ani àbí ìtumọ̀ hadithi lọ́dọ̀ òní dídíà. Sheikh Al-Albani rahimahullahu ta'ala wọ́n láàlè gba hadithi ẹni tó bá ń pèpè sí bídà lópin ìgbà tí ò bá ti gbá tó fi ń pèpè sí bídà rẹ̀. lára àwọn àfa àtàgbàgbà lè gbàdíìsì ẹni tó jẹ́ dáíyà gan tó ń pèpè sí bídíà oníṣẹ́ Al-Albani rahimahullahu ta'ala wa àwọn gbàgbẹ́ ni tó ń pèpè sí bídíà a lè gbàdíìsì lọ́wọ́ rẹ̀ lópin ìgbà tí ò bá ti gba nǹkan tó ń sọ̀pọ́ọ̀tì bídíà rẹ̀ ṣùgbọ́n pẹ̀lú gbogbo yẹn náà àwọn náà sẹpẹ́rẹ́tì láàrin wípé hadithi anabi sallallahu alaihi wasallam àti àlàyé hadithi anabi eléyìí ni nǹkan táwọn èèyàn máa ń mix papọ̀ mọ́ra wọn gbà mí. àmọ́tò ti bẹ́ẹ̀ náà àwọn náà sẹpẹ́rẹ́tì láàrin hadith anabi sallallahu alaihi wasallam àti àlàyé hadith anabi wa muhammad sallallahu alaihi wasallam jama tana ló sẹpẹ́rẹ́tì yìí Sheikhuna Muhammad Nasiruddin Al-Albani a rí pé wọ́n ti dárúkọ pé àwọn àfóò ní hadithi jọun wá tí wọ́n jẹ́ àwọn salaf tó jẹ́ ẹ̀sùn tá a fi kàn wọ́n pé wọ́n ní àwọn sálàfù kí ń gba ìwáyà ìtumọ̀ nìkan ni wọ́n máa ń gbà òun làwọn náà wá tún ṣàlàyé níbi tí wọ́n sọ ń bì á jẹ́ pé ọ̀rọ̀ Sheikhuna Muhammad Nasiruddin Al-Albani rahimahullahu ta'ala òun ni wọ́n ṣe ní àlàyé ẹja tún gbọ́rọ̀ náà lọ síwájú sí i. eléyìí ni nǹkan táwọn èèyàn máa ń mix papọ̀ mọ́ra wọn gbà mí torí ẹ̀ka gbogbo àwọn àfa tó ń sọ̀rọ̀ yìí àtàwọn tó ń jẹ́ àwọn àfa ńláńlá lóde òní Sheikh bin Baz ni Uthaymin ni Al-Albani ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kí n tẹ̀ Sheikh Albani sẹ́gbẹ́ kan wọ́n á sọ fún yín pé má lọ kéwú lọ́dọ̀ òní dídíà. tí ẹ gbọ́ báyìí wọ́n ní gbogbo àwọn àfáà ńláńlá yìí tó tún mọ́ àwọn àfáà ńláńlá tòde òní ẹni pa àwọn àfáà tòde òní ni wọ́n ń dárúkọ wọ́n tún ní ẹjẹ́ àti ẹ̀tún yọ Sheikh Al-Albani sí ẹgbẹ́ kan gbogbo wọn ni wọ́n ò mọ̀ sọ pé kẹ́ ẹ mọ́ lọ rí kéwú ní ọ̀dọ̀ oníbídà ẹ jẹ́ ká tún mọ gbọ́rọ̀ wọn lọ síwájú sí i. kéwú tá ń sọ òní pé wọ́n lọ gba ìtumọ̀ Al-Qur'ani àbí ìtumọ̀ hadithi lọ́dọ̀ oníbídà kódà tẹ mọ́náwù bàlágà. Allahu Akbar ọlọ́wọ́ ọba kúmọ́ ṣàmójúkò fẹ́ ní kọ̀ọ̀kan wa o ẹ jẹ́ ká tún wò dáadáa wọ́n tún ní kéwú tí wọ́n ń sọ òní pé kó má lọ kọ́ ìmọ̀ Al-Qur'ani ó túnmọ̀ sí ọ̀rọ̀ yẹn ti kúrò ní hadithi nìkan nìyẹn òye jama ó túnmọ̀ pé ọ̀rọ̀ yẹn ti kúrò ní sharhu hadith nígbà kan ti ń fi kún pé má lọ kọ́ ìtumọ̀ Al-Qur'ani bí wọ́n ti pè náà nu a jẹ́ pé ìyẹn ti kọjá ká sọ pé àwọn àfóò ní hadith nìkan nígbà kan ti fi lè ti mú ọ̀rọ̀ Al-Qur'ani sí dẹ́ni ìyẹn ti kúrò ní ká sọ pé àwọn àfóò ní hadith àbáwọn sálàfù tí wọ́n lọ ni wọ́n ń sọ ìyẹn ti fi rinlẹ̀ pé àwọn àfá òde òní òun ni wọ́n ń sọ náà tó fi ń tu pé kéwú tán mìíní ní àlàyé Al-Qur'an àbí àlàyé hadith Ànábì Muhammad sallallahu alaihi wasallam ẹjá tún tẹ̀síwájú ká tún mọ gbọ́ ọ̀rọ̀ wọn lọ. Sheikh Ibn Uthaymin wọ́n ṣe ṣáàrù ilé àti ti Sheikh Bakr Abi Zayd wọ́n sọnù rẹ̀ ipe mọ́ lọ kọ́ kìíní lọ́dọ̀ oníbídíà olùsọ́pọ̀ lọ kọ́ náà bàlágà ibi tí ó gbà wọlé sí ẹ lára tí è ti gbogbo àwọn poisons ẹ̀ tí è ti sí ẹ lára nù ṣùgbọ́n òkè àdìsá náà ti ń bẹ lọ́dọ̀ èèyàn kan ẹni yìí rẹ̀ ní oníbídíà ni ṣé a lè gba àdìsá ẹ̀ wọ́n dẹ̀ ń pèpè sí bídíà ọ̀pọ̀lọpọ̀ àfọ́n àmà ní kíni ẹ mọ́ gba àdìsá lọ́dọ̀ ẹ̀ ẹ fà àdìsá yẹn lẹ̀ ara wọn tán ní ẹ gba àdìsá yẹn ọ̀rá gba àdìsá yẹn lọ́wọ́ ẹ̀ ni. náà ọ̀rọ̀ ti wá ń padà síbi àfẹ́ gba hadithi nísìn báyìí pé àwọn téèyàn bá wá gba hadithi wa wọ́n láwọn àfáà kan ní ẹ má wulẹ̀ gba hadithi yẹn lọ́wọ́ ẹ̀ àwọn kan ní ẹ gba hadithi yẹn lọ́wọ́ ẹ̀ ẹja wa gbọ́ ọ̀rọ̀ yẹn lọ báyìí náà nísìn náà jàmáà. torí pé kí ni ẹ̀rí ń bò mí ṣàbátì sí ànábì ni ẹ gbà ṣùgbọ́n ìtumọ̀ hadithi yẹn àwọn àfọ́ọ̀kì ń gba ìtumọ̀ hadithi lọ́dọ̀ oníbídíà. ṣùgbọ́n ìtumọ̀ hadithi yẹn àwọn àfá ò kí ń gba hadithi lọ́dọ̀ oníbídà àwọn àfá wo so tó báyìí pé àwa la wá ń bá wọn tú àwọn àfá àtàn dárúkọ ń bì sí àwọn sáraf a jẹ́ pé káti ẹ̀ tó lè fèsì fún wọn lórí ọ̀rọ̀ yìí ó ní ìdí ká wá béèrè lọ́wọ́ wọn pé àwọn àfá wo ni wọ́n èyí gbà túmọ̀ hadith
àmọ́ tá a bá fẹ́ bá wọn gbọ́ yé pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run á ní èèyàn tí ń dárúkọ àwọn àáfàá kan bọ̀ tẹ́lẹ̀ in tó súnmọ́ ni pé bóyá àwọn àáfàá yẹn náà ni wọ́n ń sọ àmì ẹ jẹ́ ká tún mọ gbọ́ ọ̀rọ̀ yìí lọ síwájú sí jama. àwọn àfọ́ọ̀kì ń gba ìtumọ̀ hadisi lọ́dọ̀ oníbídíà torí pé oníbídíà yóò tú hadisi ànábì ní tútú tí ó bá ìfẹ́ nu tiẹ̀ mu ni kódà yóò tú ayé alukurani ní tútú tí ó bá ìfẹ́ nu rẹ̀ mu. tábà tí ń sọ pé yóò tú hadithi sí tútú tí ó bá ìfẹ́ nu rẹ̀ mu yóò tú ayé alukurani sí tútú tí yóò bá ìfẹ́ nu rẹ̀ mu jama ọ̀rọ̀ yìí ti kú òní ká láwọn àfọ́ òní hadithi ni wọ́n sọ. hada awwalan thaniyan tabatuwa rò pé ọ̀rọ̀ tí wọ́n sọ ń bí gẹ́lẹ́ òun náà sọ lẹ́ẹ̀kan tán ní Sheikh Uthaymin sọ nínú tírà wọn nínú Sharhu Hilya tí wọ́n ní mọ́lọ́kọ́ náà sọ́rfù bàlágà lọ́dọ̀ oníbídà torí pé poison ni ó padà máa lọ rè kí àwọn poison rẹ̀ bọ́nú ọ̀rọ̀ rẹ̀ jàmáà ajẹ́sí pé àṣẹ ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí àṣẹ kìí ṣe ọ̀rọ̀ àwọn àfọ́ ní hadith ni wọ́n sọ ìjókòó tó sì bí gbogbo nǹkan náà rèé o àmì ẹ jẹ́ ká tún wọn gbọ́rọ̀ ìlọsíwájú jàmáà. fìyàtọ̀ ń bẹ láàrin ká sọ wípé àgbàdìsí ànábì tó ń bẹ lọ́dọ̀ oníbídíà àti ìtumọ̀ hadith torí náà àgbọ̀rọ̀ dàpọ̀ sọ̀rọ̀ tí àwọn dòkítọ́rù fáàbẹ̀ tún kà fún wa bó ṣe rí nìyẹn bàbá ń ka àwọn tíra àkídà àwọn àfa àṣáájú bá ṣe máa rí bẹ́ẹ̀ nu pé pẹ́ngbà míì á wò pé ṣáwa ṣe àti ṣe kankan ṣá táwọn wò pé kí ni ṣá àti ṣe kankan ṣùgbọ́n àwọn nǹkan tó máa ń jẹ́ ìrújú ni pé fi gbogbo yẹn lẹ̀ kódà àwọn àfa aládìsí wọ́n gba àdìsí lọ́dọ̀ oníbídíà ìyàtọ̀ ń bẹ láàrin hadith àti shari'u hadith àsìkò tá a wà ń sìn kò ń ṣe àsìkò tó ń gba hadisi ni àsìkò tí a ń ṣe kí ni tá a ń gba shari'u hadisi ni àsìkò tá a wà ń sìn kò ń ṣe àsìkò tó ń gba hadisi ni àsìkò tí a ń ṣe kí ni tá a ń gba shari'u hadisi ni àsìkò tá a wà ń sìn kò ń ṣe àsìkò tó ń gba hadisi ni àsìkò tí a ń ṣe kí ni tá a ń gba shari'u hadisi ni. Allahu akbar jazakallahu khairan ya abal barakat. Jàmbá ọlọ́pàá ṣàṣàbẹ̀ ní kọ̀ọ̀kan wa o ẹ ṣáà jẹ́ ká mọ wádìí gbogbo nǹkan dáadáa wọ́n ní àsìkò tá a wà yí àsìkò tá a ń gba sharhu hadith àwọn aṣọ́kọ́ sọ̀rọ̀ kan síwájú wọ́n ní yàtọ̀ ń bẹ láàrin hadith àti sharhu hadith ìgbà ń sọ̀rọ̀ yẹn tán náà wá ń fi kún pé àsìkò tá a wà yí àsìkò sharhu hadith láwà yí a jẹ́ pé àṣẹ ọ̀rọ̀ tí wọ́n ń sọ ó ní ọ̀rọ̀ àsìkò tiwa tá a wà yí kìí ṣe pé àwọn àfọ́ òní hadithi kìí ṣe pé bóyá àbáwọn làwọn ń rí fáàsì nìyẹn pẹ̀lú àlàyé tá ń gbọ́ yìí o jàmá ọ̀rọ̀ ọjọ́ náà lọ́hùn tó bí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ òun náà là ń gbọ́ yìí o ọ̀rọ̀ ilé yìí lèmi sọ pé mi ò gbọ́ ní láti bẹ̀rẹ̀ ni mi ò mọ ibi tọ́rọ̀ dé tá a fi wò pé nígbà táwọn èèyàn bá wọn tú síbi tán tú sí láfi ní ká tiẹ̀ níyìún náà wá ń sọ àmì bá tún gbọ́ àlàyé ọ̀rọ̀ tiwa náà nínú àlàyé ọ̀rọ̀ tá a ṣe ajẹ́kùn ilẹ̀ pé akálélé yìí náà ló ń sọ ìsìláhù mímọ̀ gan láàrin ò bá lọ àlàyé yìí náà àti ṣe lẹ ní bá nídìí ẹ̀ kan lọ rí gbọ́ àwọn mulahadatun ilmiya ala hudud Abi Taymiyyah àmọ́ ọ̀rọ̀ eléyìí tá à ń gbọ́ lọ yìí ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yìí débi tí ó dápẹ́ àbí ká tiẹ̀ gbọ́ dí òpin rẹ̀ ká tó wá tún mú àwọn àlàyé ọ̀rọ̀ míì wá lórí àwọn ọ̀rọ̀ yìí dáadáa. kò sáfà aládìsí kan máa ń sìn tí ó sọ pé kí ni àdásánà kìíní kan tí wàá rí pé sánàdù ẹni àwọn àdìsí ló ti wà mùdáwánà àwọn àdìsí ló ti wà mùdáwánà ṣùgbọ́n ìtumọ̀ àdìsí yìí má lọ kọ lọ́dọ̀ oníbídíà. àtọ́ bá sọ pé àwọn àhàdíìsì yìí ti wà mùdáwánà ẹja tó gbọ́dọ̀ wọ́n yóò ìtumọ̀ mùdáwánà ni pé àwọn àfáà ti kó àwọn àhàdíìsì yìí jọ sínú tírà so ó ti kúrò ní pé àṣẹ̀yẹ̀ tún fẹ́ mọ́ gba àwọn àlàyé rẹ̀ kankan mọ́ àwọn àfáà ti kó àwọn àhàdíìsì yìí jọ sínú tírà so nígbà tó sì ti wà nínú tírà àlàyé rẹ̀ ló kù yẹni pé rìwáyà ti parí síbẹ̀ nu ó wá kú pé àwọn tó ti wá wà nínú tírà yìí a fẹ́ mọ́ gbọ́ àlàyé rẹ̀ ẹ dákun tá a bá gbọ́ ọ̀rọ̀ wọn yìí bí kulli insaf àti bí kulli qalbin safin pẹ̀lú ẹ̀mí tó bá mọ́ àríkè gbogbo àwa tá a bá ń ti ọ̀rọ̀ yìí mọ́ wọn gbogbo wa la gbọ́dọ̀ mọ́ jáwọ́ bẹ́ẹ̀mí náà ti ń jáwọ́ yìí kọ́nà kó ṣe máa fi nìkan kan wá ṣe kóńgẹ́ o. ṣùgbọ́n ìtumọ̀ àhàdíìsì yìí má lọ kọ lọ́dọ̀ oníbídíà otherwise ní tó bá jẹ́ àṣàrí yóò tú àwọn àhàdíìsì fún ẹ bìtọ̀rí kọ́tìn àṣàríyà tó bá jẹ́ oní súfì ní bìtọ̀rí kọ́tìn súfìyà tó bá jẹ́ kàríjì ní bìtọ̀rí kọ́tìn kàríjìyà ó dẹ̀ ní tá à ń bá yí káàkiri àgbáyé lónìí
ẹni tó ṣe pé kàwáríjì ni àwọn tí ó lọ ń kọ́ ìmọ̀ lọ́dọ̀ rẹ̀ ní ẹ̀kan rí kí masha Allah hafidul Qur'an ó àwọn mùtún wá gbogbo ẹ̀ ṣùgbọ́n pẹ̀lú gbogbo yẹn kílẹ̀ máa rí tí wọ́n máa ṣe yóò kàn mọ iṣẹ́ sí àwọn kàwáríjì ló máa ṣe torí pé àwọn tán ṣàlàyé àdìsí fún àwọn tán tú Qur'ani fún ọ̀nà ní kàwáríjì. ẹ̀tún wo àwọn tí wọ́n ṣàlàyé àdìsí fún àwọn tí wọ́n tú Qur'ani fún tí ẹni pọ́rọ̀ yìí ti kú òní ọ̀rọ̀ àwọn àfọ̀ní àdìsí nìkan ni wọ́n ń sọ mọ́ ẹ jẹ́ ká tún mọ gbá ọ̀rọ̀ yìí lọ dáadáa ọlọ́mọ ṣàfihàn kí ọ̀rọ̀ yìí kó jẹ́ kó yí ẹnì kọ̀ọ̀kan wa. ló jẹ́ pé ẹ̀rí àwọn onísúfí mi masha Allah ìzù ni ó ń bẹ ó àwọn hadisi dáadáa tẹ́ kó wọ́n tó pẹ́ lóní súnà tó bá jó tó jẹun kánú dáadáa ní ó ti sì yóò fi jẹ jẹlẹ̀ torí pé ó àwọn hadisi tó Bukhari Muslim gbogbo ẹ̀ ló ń bẹ lọ́pọ̀lọ́ ẹ̀ ṣùgbọ́n bó ní ó ṣe tú fún ẹ tútú àwọn onísúfí ni so ló jẹ́ pé ọ̀rọ̀ manhaju salaf wọ́n sọ fún ẹ ó pàtàkì èyàn onímọ̀ nǹkan àbí tẹ́ ẹ bá ń mọ tí àwọn àfà ìṣáájú wọ́n ń try láti dáàbò bo súnà ni ṣùgbọ́n nísìnyí tá à ń rí nípa àwọn èèyàn wọ́n ń fọwọ́ kékeré ọwọ́ fúnfún yẹn mú súnà ó wá di pé à ń bàjá láwọn oníbídíà ní ó wá di pé gbogbo ẹ̀ wá ń dàrú mọ́ wa lọ́wọ́ àwọn ẹni ìṣíwájú ni mẹ́sìn ju wọ́n lọ so yìí ń jẹ apá kan apá kejì ó ní ọ̀rọ̀ káwo bí àsìkò bó bá ṣe rí. náà ọ̀rọ̀ tí a fẹ́ ká gbọ́ òun náà ni àgbọ́tán yìí ọ̀rọ̀ tí ó fẹ́ dàbí pé àwọn èèyàn ń tú òun la gbọ́ yìí àmọ́ ibà máa tún lè nígbà ẹjẹ́ agbọ́délẹ̀ káwo tó wà mẹ́ èyí tá a tún wá fẹ́ gbọ́ yìí jazallahu abala barakati khairal jaza kọ́nà bá a san wọ́n ní ẹ̀sán olórí páàtì ibi tá a fẹ́ gbọ́ tó tún fẹ́ sọ̀rọ̀ míì wọ́n wá fẹ́ fi kọ́mẹ́ǹtì lórí ọ̀rọ̀ tí Samahatul Walid Dr. Fadil Nuruddin Abiola al-Imam tí àwọn sọ níjọ́ náà lọ́hùn ní sẹ́mínà tí Darul Bayyinah tí wọ́n gbé kalẹ̀ tí àwọn dòkítọ́rù fi kó àwọn àtharu wá lórí ọ̀rọ̀ bá a ṣe ń bá oníbídàlù kí lẹ́rẹ̀ wọ́n àwọn dòkítọ́rù wa náà kó wá ní pé ń gbọ́ ṣe pé tó kù táwọn èèyàn fẹ́ mọ sọ́ọ̀sì níbi pé kò tiẹ̀ wá sí pàwọn sálàfù tiẹ̀ wá lé kókó mọ́ àwọn oníbídà òun làwọn dòkítọ́rù wa ṣe wá kó àwọn ọ̀rọ̀ yìí wá pé irọ́ o ẹ má da kíní ìrú òkíní ìbẹ̀m̀bẹ̀ àwọn tó ń sọ bẹ́ẹ̀ lókunjọ́ náà kíní yìí wà pa àwọn sálàfù wọn èyí máa kó lá pẹ̀lú àwọn oníbídà nígbà wọn kó lẹ̀ tán Abul Barakat jazahullahu khairan àwọn tí wọ́n wò pé ọ̀rọ̀ tó kó lẹ̀ yìí yóò mà tún ní ìdíkámọ̀ tó fọ́ ọ̀rọ̀ yìí sí wẹ́wẹ́ kẹlòmíì má tún wá gbọ́ kó tún má wá lọ rèé sí i lò ìyẹn ló tún wá fọ ọ̀rọ̀ apá kejì tí wọ́n fẹ́ sọ yìí ẹ jẹ́ ká tún gbọ́ òun náà ká tún mú àǹfààní ọlọ́kan òjọ̀kan bismillah. apá kejì ó ní ọ̀rọ̀ káwo bí àsìkò bó bá ṣe rí náà lápèjúwe wọ́n sọ àwọn nǹkan míì táwọn àfáà mi ń ṣe ẹlòmíì ó lè jẹ ọba ní ẹlòmíì ó lè jẹ olórí ẹlòmíì ó lè jẹ́ pé àfáà tó lẹ́nu nùlù ni bí wọ́n ṣe tírìtì oníbídíà ìwọ tó kì í ṣe àfáà tó lẹ́nu nùlù lè má lè tírìtì oníbídíà bẹ́ẹ̀ ìwọ tó kì í ṣe ọba ó lè má lè tírìtì oníbídíà bẹ́ẹ̀ so a máa gbọ́ lára àwọn ìtàn àwọn ọba tí wọ́n jẹ́ tí wọ́n ran onísúnnà lọ́wọ́ a máa gbọ́ àwọn èèyàn bíi al-Mutawakkil àwọn yóò tó ti Imam Ahmad a máa gbọ́ èèyàn kan náà létà tóun náà wá tí wọ́n ń pè ní Mahmud Subuktikin lára àwọn èèyàn tí wọ́n lè máwọn oníbídíà ni tó bá ní àwọn àṣàyẹ́rà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ìpẹ́ni bọ́ọ̀lù gbọ́rọ̀ ṣe kúgbà wọn lórí kìíní tó ní pípa yẹ pé àwọn àṣàyẹ́rà náà ni wọ́n ní agbára tọ́jú àwọn náà ń bẹ ní ipò tó jẹ́ pé ọba náà ṣe kí ni ó sọpọ́tì wọn báwọn ní ó ṣe twitter àwọn oníṣúná ni gbogbo àwọn kan ló ti lọ ṣùgbọ́n ìwọ at least ní má ṣòfò ẹ̀sìn ẹ̀ ìta ń sọ fún wa nìyẹn àwọn kan mí ń bẹ tó ti yé wa nílùú tá a wà yìí more than 20 years ago àwọn kan bẹ tán ṣe dáwà àmọ̀báyé ṣe dáwà àwọn àwa àti òjò ń jòkó papọ̀ tá a bá ríra wa àtúmọ̀sálámọ̀ síra wa o ẹgẹ́ tí ẹ̀rí pa àti ìṣètò yìí ẹ̀rí pọ̀ lẹ́ṣin ni wá ṣùgbọ́n káwájọ jòkó ká mọ̀ pé wọ́n wá ṣe lẹ́kítọ̀ lọ́dọ̀ wa ní wàláyà àrùn ìbàjẹ́ lọ́wọ́ ni nísìn gbogbo àwọn nǹkan tó ń lọ láwùjọ wa nísìn ẹ̀rí kan olúmi yẹn nísìn wọ́n wá ń yan fandafanda káàkiri láwùjọ àwa tá aláàjọ ń pèpè sí nǹkan náà àwa la wá ń takora wa nítorí àwọn nǹkan tí ò yẹ kó jẹ́ nítorí ẹ̀ka mọ̀ rò ní kọ́lọ́mù bá kí ó ṣàánú wa so ìwọ nìṣọ́ rẹ má tàrí bọ bídíà at least o lè ṣe yẹn má pọn ní bídíà lé àní o má kì í má pọn ní bídíà lé àní o má kì í
má pọn ní bídíà lé àní ọmọ kì í torí pé kí ni a lè má lágbára mo ṣùgbọ́n èyí tó lágbára àti ṣe at least ní ṣe yẹn mọ́bí tó ti mọ kọ́ ìmọ̀. láìpẹ́ yìí ní mo post kí ni Sheikh Salih Fawzan kan wọ́n ní ṣàlẹ̀ kó ní bídíà kó wá ṣe lecture fún wa ni wọ́n ní rárá ẹ̀ gbọ́dọ̀ ṣe kí ló dé wọ́n nítorí wípé ó lè má sọ̀rọ̀ nípa bídíà rẹ̀ níjókòó yẹn àwọn èèyàn ní ẹ̀rí ní akùnrin yíwọ̀ òkè náà lè mọ̀ pé fún lecture ibi tẹ́ ti ń pè fún lecture yẹn lẹ́ẹ̀tì get used mọ́ yóò ṣe padà ṣe kíni tí ó release poison ẹ̀sìn yín lára ni ọ̀rọ̀ bàbá Sheikh Salih Fawzan onílé so àwọn issues yìí nìyí kò sẹ́ni tó ní ká máa báwọn èèyàn jà báwọn èèyàn jà tẹ́lẹ̀ náà ṣùgbọ́n kálukú ń ṣe dáwà ẹni tó believe nínú kó máa ṣe protest káàkiri ó ń ṣe protest àwọn oníjọ́ ẹni wọn ṣùgbọ́n pé kókè àwọn ẹ̀kẹjọ ọmọ ṣe pọ̀ ní ẹ̀pà wọn tó ń ṣe protest yẹn náà ẹ̀pà káwọn náà wá ṣe lecture fún yín mọ́sálà kìláfíà ṣe àdíyà ní ọ̀rọ̀ protest ààrí nǹkan lọ́dọ̀ àwọn àfa súnà tí àwa mọ̀ ní òde òní. iṣu tí à ń try láti sọ ni so ní ṣókí ká separate láàrin àǹgbà hadith anabi àti shari'u hadith anabi ká separate láàrin pé kí ni a fẹ́ kọ́ alukur'ani nípìnlẹ̀ tí àwọn èèyàn ń kọ́ alukur'an àti pé kí ni a fẹ́ máa gba tafsir kur'an ẹnu àwọn àfọ onísúnà kókó lè lónìí. Sheikh Al-Albani rahimahullahu ta'ala àwọn tó rọ̀ díẹ̀. ẹja tó wo tán tó sọ yìí wọ́n ti fẹ́ parí ọ̀rọ̀ wọn rèé o wọ́n ní ká ṣe òpin aláàrin àgbà riwayatul hadith àti sharhu hadith wọ́n tún wá mẹ́nu lé náà pé à ń kọ́ alukur'an àti ìtumọ̀ alukur'an ẹ dákun jẹ̀mọ́ kí wá ló dé tó ṣe pé ti hadith nìkan la wá ran kankan mọ́ a ṣe mọ́ sọ pé àbẹ́ẹ̀túnwó amọ̀lẹ́ká kan mọ́ tún wọn kọ́ kur'an wọ́n ní amọ́kọ́ túmọ̀ kur'an ẹ má jà ṣe àbòsí fún ara wa kí ló dé tó ṣe pé níta wà ní kankan mọ́ ni pé wọ́n ní ká kọ́ wọ́n ní àdìsí ipe kò wá sí túmọ̀ rẹ̀ nígbà tó lẹ̀ ti ń kọ́ ìtumọ̀ òun náà ti ń kọ́ àdìsí ó yẹ ká sọ náà pé Qur'an tó tún ní a mọ́ kọ́ túmọ̀ rẹ̀ yìí náà pé ń jọ́ táwọn àfáà tí wọ́n ń kọ́ túmọ̀ Qur'an òun náà ni wọ́n ti ń kọ́ àdìsí tí wọ́n ti ń kọ́ Qur'an òun ni wọ́n ti ń kọ́ túmọ̀ Qur'an ṣàdẹ̀rí bóyá tí ò bẹ́ẹ̀ ká lò rẹ̀ ni pé bùtìláàrù ọ̀rọ̀ wa ó tètè hàn kí ni bùtìláàrù rẹ̀ ó ṣe hàn ni pé àwa náà mọ̀ pé ń jọ́ táwọn sálàfù gan ń kọ́ Al-Qur'an wọ́n ń kọ́ àlàyé Qur'an lọ́tọ̀ ni wọ́n ń kọ́ àlàyé Al-Qur'an ṣe ibi tó bá kọ́ àyà báyìí wọ́n wà á mọ kọ́ àlàyé rẹ̀ ń jò ló sọ̀kalẹ̀ bóò ló ti sọ̀kalẹ̀ kí lálàyé tó wà ń bẹ àti gbogbo orú nǹkan tó jọ mọ́rú ilé ìjọ tí àwọn àfáwọn tí wọ́n ń kó ìmọ̀ tafsir tí wọ́n ń kó jọ níbẹ̀rẹ̀ nìyẹn jàmáà ìdákun ẹ jẹ́ ká fi ìbẹ̀rù Ọlọ́run ká fi ikhlas ká fi ẹ̀mí tó yè kóró ká fi gbọ́ ọ̀rọ̀ yìí ẹ jẹ́ ká bí ìṣẹ́jú kan lókù ká tún gbọ́ ẹ jẹ́ ká tún gbọ́ ọ̀rọ̀ wọn dé ìparí ọ̀rọ̀ wọn. Sheikh Al-Albani rahimahullahu ta'ala àwọn tó rọ̀ díẹ̀ ṣùgbọ́n ìrọ̀ wọn náà wọ́n ní ìwọ tó kéwú lọ́dọ̀ ní dídíà ó gbọ́dọ̀ jẹ́ tó ṣe pé kí ni ó strong dáadáa níbi ọ̀rọ̀ àkídà níbi ọ̀rọ̀ súnà tó fẹ́ kéwú lọ́dọ̀ ní dídíà ẹ̀sìn ẹ̀ gbọ́dọ̀ yíyẹ eléyìí ń bẹnu Silsilatul Huda wan Nur wọn ṣùgbọ́n kákan da gbogbo everybody ilẹ̀ ìyá aláta iye lẹ́kọ̀ọ́ everybody ayé lè lọ lecture wọn bí wọ́n ṣe máa gbé àwọn ìrújú yẹn náà fún àwọn èèyàn tí wọ́n dẹ̀ máa digest ẹ̀ ní tí àwọn nǹkan tá à ń rí tí ó máa lọ káàkiri àwùjọ so ẹ̀kẹ́jì nínú àwọn points méjèèjì tí mo mú wá òun ni wípé gbára ẹ lẹ̀ wọ́n ní kó báyà kan jà wọ́n ní kó gbóní bídíà létí wọ́n ní kó kàn ní kó lórí òun ṣọba òun ṣàfáà tí ó ní agbára títí ẹni pé gbára ẹ lẹ̀ mọ́bí tí wọ́n ti gba ẹ̀sìn ẹ̀ so eléyìí òun ni tí mo ní àfikún nǹkan tí àwọn dókítà wa tí wọ́n sọ kí ọlọ́run bá subhanahu wa ta'ala kí ó bá wa ṣe àlékún dáadáa wọn àwọn sheikh tí wọ́n organize lecture yìí Sheikh Maruf Adébáyọ̀ abẹ́lọ́run bá subhanahu wa ta'ala kó ṣe àlékún dáadáa wọn náà gbogbo àwọn mashayikh wa Sheikh Abdulfatai Sarumi Sheikh Abdullahi Jabata àti gbogbo àwọn àfáwà tí wọ́n ń bẹ ní kálẹ̀ náà kọ́lọ́run bá subhanahu wa ta'ala kí ó ṣe àlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa kí ọlọ́run bá kí ó ṣe ẹnu wa lọ́kan lórí òdodo kó jẹ́ kárí ìyọ́nú rẹ̀ wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. kọ́lọ́run bá wa san àwọn sheikh wa ní ẹ̀sán lórí ẹ̀rí pé tí wọ́n fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tàlíkì náà bẹ́ẹ̀ fi ṣe lórí ọ̀rọ̀ samahatu Dr. Fadil káwọn èèyàn lè mọ́tún lọ sí ọ̀rọ̀ nílò
ẹ̀wù tán fi bẹ̀rẹ̀ ẹ̀ẹ́rì pòun náà tún ni wọ́n fi parí ẹ̀ pé ìwọ ò má lọ rè sọ́ra rẹ díbẹ́ o tọ́ wá ní jẹ́ kára rí ó balẹ̀ tọ́ wá rúpọ̀ fẹ́ mọ kọ́ńbídà kò náà fi ní àní ọmọ kọ́ńbídà ń kó o àní ọmọ bá wọn jà o àní ọmọ ṣe léyìí o àní ọmọ ṣe jàgídíjàgan o èyí tá a kàn ní ọmọ ṣe ojú pé àníwọ̀ṣà gbára ẹ lẹ̀ bó o lọ́ ṣe gbára rẹ lẹ̀ ni pé má lọ rèé gbọ́ ọ̀rọ̀ wọn tí ó wàá kó bọnú etí rẹ tán tọ́ wá nílé ríbi bọ́m̀bẹ́ so eléyìí ó jẹ́ clarification eléyìí tí a fẹ́ ṣe àkọ́kọ́ nìyẹn. ẹ wá ní ẹlẹ́ẹ̀kejì jàmá mùsùlùmí ó ní pé ọ̀rọ̀ tá a wá gbọ́ yìí nínú mulahadatu ilmiya ọ̀gọ̀rọ̀ àlàyé náà ni àwa náà ti ṣe a máa tún wá fẹ́ fi àwọn nǹkan kan kún eléyìí kó tún lè máa jẹ́ àlàyé kún àlàyé tó ti lọ síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó náà ní pé ibi tán wá tú sí tá a padà sọ́njọ́ náà nínú mulahadatu ilmiya a ti ṣàlàyé pé tó bá ṣe pé tí wọ́n tán padà ṣàlàyé yìí òun náà mìíràn pẹ̀lú ọ̀rọ̀ wọn àti lọ́rọ̀ tẹ́nìkan kan ò gbọ́dọ̀ takò ní àwa nígbà àwọn àfáà míì náà ń bẹ tán sọ ọ́ àti láwọn tán nípa àfáà kò sọ rí láyé àwọn àfáà míì wọ́n tún wá sọ. Sheikh Muhammad ibn Hadi al-Madkhali habibullahu ta'ala wa ra'ah ọ̀rọ̀ nípa tí wọ́n àti mẹ́nu bà nínú mulahadatul ilmiya bó tiẹ̀ ṣe pé a ti mú àwọn àlàyé kan wá lórí ibẹ̀ yẹn pẹ̀lú pé a gbọ́dọ̀ mọ̀ páfà àgbà ni wọ́n àfáà tó dẹ̀ tó sọ̀rọ̀ tẹnu ẹ̀ tọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ó ní wọ́n torí pé bá àtàwọn sọ̀yà fún ní hadithi ni wọ́n ṣùgbọ́n ní mas'ala hadith ó wá ṣẹlẹ̀ tí wọ́n wá sọ̀rọ̀ tàbí ṣe pé mujtahidu ni wọ́n ń bẹ́ táwà ní pé ọmọ lárúbáwá inú wọn kọjá kálọ̀ ọmọ lárúbáwá ẹ jẹ́ ká tẹ́tí jọ̀mọ́ ká gbọ́ ọ̀rọ̀ tiwọn náà táwọn náà fi sọ pé ṣébi táwọn èèyàn fẹ́ mọ sásí lábẹ́ láti lè mọ fẹ́ sọ pé a lè mọ gba ìmọ̀ lọ́dọ̀ oníbídà àlélẹ́ làwọn náà fi wá sọ yí pé ar-riwayatu ghayru ta'lim pé ọ̀tọ̀ ní ká gbẹ̀gbà wa hadithi ọ̀tọ̀ ní ká fẹ́ kọ́ ẹ̀kọ́ hadith tó ṣe rẹ́gí pẹ̀lú nǹkan tí Sheikhuna Abul Barakat tí wọ́n sọ níbi jazahullahu khairan ẹ jẹ́ ká tẹ́tí ká gbọ́rọ̀ bàbá wa Sheikh Muhammad ibn Hadi al-Madkhali hafidhahullahu ta'ala wa ra'ah. وهذا أيضا سؤال يقول يورد بعض الناس شبهة وهي أن بعض العلماء رووا عن بعض أهل البدع فاستنبط من هذا أنه يؤخذ العلم من المبتدعة. الرواية غير التعليم، الرواية غير التعليم، لنا روايته وعليه بدعته. ومع هذا نحن نقول ثقة خارجي، ثقة ناصبي، صدوق قدري، صدوق مرجي، نبين صدقه الذي يجيز لنا أخذ الرواية عنه وبدعته عليه، ومع ذلك لا نسكت عنها. لكن للأسف اليوم بعض الناس إذا أخذ على شيخ وتبين بعد ذلك البدعة عنده أبدا لا يسمح بالكلام فيه، يريده مسلمة لا شية فيها. هذا غير صحيح. ليس الحجة بأنك أخذت عليه فتدافع عنه، أخذت عليه وأنت ما تعرفه معذور. بعض مشايخنا أخذنا عليه 5 سنين ثم بعد ذلك تبين يدافع عن أسامة بن لادن ويدافع عن جماعة التبليغ ويدافع عن جماعة الإخوان ويقول أكثر علماء المملكة أشاعرة، وكذب والله. نبقى لأن درسنا عليه ما مسلمة لا شيء فيها؟ لا بد أن نحذر منه، لا بد أن نقول هذا باطل وكلامه باطل ولو أخذنا عنه. فلا يضيرك يا أخي كونك أخذت عنه أنك تدافع عنه وتريده تمام على التمام، هذا غير صحيح. فالتعليم غير الرواية، التعليم يجلس عليه ويفهمه معاني هذه النصوص من الكتاب والسنة فيشرحها له على فهم المبتدئة فيصدر عن رأيه وفهمه. أما أهل العلم فإنهم حينما أخذوا الرواية أخذوا حديث رسول الله صلى الله عليه وسلم فقط، ما أخذوا شرحه ومشوا. ففرق بين هذا وبين هذا، ولله الحمد نحن في غنى عنهم. فعلماء السنة ومشايخ السنة من الكثرة بمكان، فنحن لسنا بحاجة إلى المبتدعة حتى نكلف أنفسنا هذا التكلف الذي ذكره السائل. هذا من جهة النساء. ọ̀rọ̀ wọn òun náà ni àwa náà gbọ́ yìí ẹ̀rí pé wọ́n sọ pé ar-riwayatu ghayru ta'lim
à ń gbẹ̀gbàwọ́ ọ̀rọ̀ ọ̀tọ̀ afẹ́kọ́nilẹ́kọ̀ọ́ hadith ọ̀tọ̀ kìí wá ṣe ìwáyà hadith nìkan o gbogbo tó bá ti jọ mọ́rọ̀ mímọ́ a gbọ́dọ̀ ṣọ́ra níbi ọ̀dọ̀ níbi dáa ká gbọ́ọ̀rọ̀ wọn yẹn yé dáadáa ṣùgbọ́n táwọn establish fún wa bí ìsìn náà ni pé ar-riwayatu ghayru ta'lim ìyẹn ṣe pẹ̀lú hadith pé agba hadith wa ọ̀tọ̀ àwọn sálàbù ti ṣe yẹn ó yàtọ̀ sí ta'limu pa afẹ́ wa máa kọ́ra wa ní ẹ̀kọ́ nípa hadith ọ̀rọ̀ bàbá wa Sheikh Muhammad ibn Hadi al-Madkhali òun la gbọ́ yẹn kọ́rọ̀ yìí tún wá lè yanjú dáadáa ẹ jẹ́ ká tún wá gbọ́ ọ̀rọ̀ شيخنا الدكتور الأستاذ الدكتور صالح ابن فوزان الفوزان حفظه الله تعالى ورعاه àwọn náà tó wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí tí ọ̀rọ̀ wọn náà ń ṣe rẹ́gí gẹ́gẹ́ tó ṣe rẹ́gí papọ̀ mọ́ ọ̀rọ̀ Sheikh Dr. Muhammad ibn Hadi al-Madkhali tí ọ̀rọ̀ Sheikhuna Abul Barakat hafidhahullah ta'ala tóun náà wá tálí pẹ̀lú ọ̀rọ̀ àwọn bàbá méjèèjì tá padà rí pé ìtumọ̀ kankan náà ò ní ọ̀rọ̀ wọn tí wọ́n sọ ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ Sheikhuna Salih ibn Fawzan al-Fawzan hafidhahullah ta'ala wa ra'ah. أحسن الله إليكم سماحة الوالد. يقول السائل: ما هو القول في رجل يقول إن كلام أهل السنة في هجر المبتدعة ومنابذتهم مخصوص بمن لم يكن منهم عالما؟ أني كلا لسو nípa ẹni tó bá ń sọ yí pé ìmọ̀ jìnnà sáwọn oníbídà ìmọ̀ kẹ́kọ̀ọ́ ìmọ̀ jòkó táwọn oníbídà ipò ní ṣe pẹ̀lú ẹni tí ò bá nímọ̀ ní àárín wọn. أما المبتدع العالم فلم يتوقف أهل السنة في الأخذ عنه وتزكيته. a ní ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé nímọ̀ láàrin wọn ipa àwọn ahlu sunna wọn sọ pé ká má kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ká má kọ́ mímọ̀ lọ́dọ̀ rẹ̀ àwọn ahlu sunna wọn dẹ̀ lè má fọ irú ẹni bẹ́ẹ̀ wọn lè má fọ wọn mọ́ pẹ̀lú dáadáa ni wọn ipe kí lẹni sẹ́ni tó bá ń sọ ọ̀rọ̀ yìí. والرحلة إليه فهل قوله صحيح؟ a ní ìjẹ́ ọ̀rọ̀ tẹ́ni yìí sọ yìí ìjó ní àlàáfíà àwọn bàbá Sheikh Salih ibn Fawzan al-Fawzan hafidhahullahu ta'ala wa ra'ah àwọn afẹ́fẹ́sì wọ́n sọ pé هذا كلام فيه غلط وفيه تخليط. أهل السنة كانوا يهجرون المبتدع ويبتعدون عنه ولا يتلقون العلم عنه. wọ́n ní ọ̀rọ̀ yìí a ní هذا الكلام ọ̀rọ̀ tẹ́ni yìí sọ yìí غلط ipe mistake lọ́rọ̀ yẹn wa takhlit pé ìtúnfẹ́ máa dọ́gbọ́n da ojú ọ̀rọ̀ ìfẹ́ da ọ̀rọ̀ pọ̀ ó ní ọ̀rọ̀ yẹn ipa àwọn ahlu sunna wọn kì í gba ìmọ̀ lọ́dọ̀ oníbídà. إنما الذي ذكر أنهم يروون الحديث عنه الحديث. wọ́n ní nǹkan tá a kàn mọ̀ ojú pé àwọn ahlu sunna wọn kàn máa ń gba hadith lọ́dọ̀ wọn. حديث الرسول. حديث النبي محمد صلى الله عليه وسلم إذا كان مشهورا بالصدق وتحريم الكذب مثل الخوارج مثل أني تاني يباتي gbajúmọ̀ pẹ̀lú kó mọ sòótọ́ tí ó dẹ̀ mọ̀ pé irọ́ èèwọ̀ ni ká máa pa irọ́ àwọn amákòjú irú àwọn oníbídà àbẹ̀wá wọ́n níbi irú àwọn al-khawarij. وله بيدعو إلى البدعة فهذا يروى عنه الحديث. أني ترى يقول كوكين بيبي لو سيبي بيدا عليه أني فهذا يروى عنه الحديث وأني روى اللي ينتهي أو ما حديث ولا تيودوره. حديث فقط، أما أنه يجالس ويتلقى عنه العلم فلا. نعم. وأني الحديث فقط إيه حديث نكانيو أني أما كاسوبا ما جوكوتي أما قيمة لودوره وأني اللي kò lálàáfíà. ẹ jẹ́ ká tún gbọ́ ọ̀rọ̀ wọn yìí náà ní ẹ̀kan sí lódindi fún àǹfààní àwa tó bá jẹ́ pé lágbá làwa bá gbọ́ ẹ jẹ́ a gbọ́ ọ̀rọ̀ Sheikh Salih al-Fawzan ẹ jẹ́ a gbọ́ lódindi. أحسن الله إليكم سماحة الوالد. يقول السائل: ما هو القول في رجل يقول إن كلام أهل السنة في هجر المبتدعة ومنابذتهم مخصوص بمن لم يكن منهم عالما، أما المبتدع العالم فلم يتوقف أهل السنة في الأخذ عنه وتزكيته والرحلة إليه، فهل قوله صحيح؟ هذا كلام فيه غلط وفيه تخليط. أهل السنة كانوا يهجرون المبتدع ويبتعدون عنه ولا يتلقون العلم عنه. إنما الذي ذكر أنهم يروون الحديث عنه الحديث. حديث الرسول إذا كان مشهورا بالصدق وتحريم الكذب مثل الخوارج مثل
وله بيدعو إلى البدعة، فهذا يروى عنه الحديث فقط، أما أنه يجالس ويتلقى عنه العلم فلا. نعم. نعم. أرى شيخنا الدكتور صالح ابن فوزان الفوزان حفظه الله تعالى ورعاه ọ̀rọ̀ wọn náà la gbọ́ yìí. àìwá wo ọ̀rọ̀ tá a gbọ́ yìí kí ni ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ wọn. wọ́n pè wọ́n nípa bàbá wa ọlọ́ní ìbéèrè sọ yìí pé kí lẹ lè sọ fún wa nípa ẹnìkan ẹni tó ní pé ọgbọ́ ọ̀rọ̀ tá a mọ́ sọ yìí nípa pé jìnnà só níbí dáa ẹ mọ́ jòkó tó níbí dáa ipe àwọn afáà mọ̀ pín sí méjì ipe tó bá ṣe pé ẹni tí ò nímọ̀ láàrin wọn ò ní gbogbo yẹn bá lọ pé ṣùgbọ́n ẹni tó bá jẹ́ pé ó nímọ̀ láàrin àwọn oníbídà ipa àwọn alùsùnà wọn káraró láti máa sọ pé àwọn onímọ̀ bábú ẹni bẹ́ẹ̀ ṣe wọ́n ní in fact wọ́n á máa jòkó ti rú wọn láti gba ìmọ̀ lọ́dọ̀ ọrú wọn kódà gan wọ́n á tún máa ṣe tẹ́síkíyà rẹ̀ ìyẹn ni pé wọ́n á tún máa fojú èèyàn dáadáa wọ́n á tún máa fi wo ìlú ẹni bẹ́ẹ̀ ipe kí lẹ lè rí sí ọ̀rọ̀ yìí ìjọ ọ̀rọ̀ tó lálàáfíà ò ní ọ̀rọ̀ yìí Sheikhuna al-Walid Dr. Salih ibn Fawzan al-Fawzan hafidhahullahu ta'ala wa ra'a àwọn wá ń dáwọn pé irọ́ wọ́n ní hadha al-kalam ghalat ipe ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ yìí fi ghalat ipe ghalat ń bẹ́ẹ̀ ni pé mistake ń bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ yìí wa takhlid ìtúnwá máa da ọ̀rọ̀ rú papọ̀ bá ti sọ́nà nìyẹn ipe ìtún máa da ọ̀rọ̀ rú papọ̀ ó wà níbi kéyìn òun máa sọ irú ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ àwọn tó bá ti jẹ́ alùbídà a máa jìnnà sí wọn ni a ní dọ́dọ̀ wọn ni a ní bá wọn ṣe papọ̀ náà ni wọ́n ní àwọn tó àkànmọ́ ni pé àwọn àfóò ní hadith wọ́n máa ń gba hadith wá láti ọ̀dọ̀ àwọn oníbídà yìí wọ́n tún wá ní wal hadith faqat ẹni hadith nìkan ni òun náà ni wọ́n máa ń gba wá látọ̀dọ̀ wọn àmọ́ ká jòkó tì wọ́n káwá láwọn fẹ́ kọ́ ìmọ̀ lọ́dọ̀ wọn wọn ní irú eléyìí kò ṣe nǹkan tí ó lálàáfíà jàmáà mùsùlùmí ẹ̀yin olùgbọ́ wa gbogbo èyí tọ́wọ́n bá ní kọ́rọ̀ wà ìbánimọ̀ dọ́dọ̀ yẹn dákun jàmáà kí wá ní ìyàtọ̀ láàrin ọ̀rọ̀ yìí àti ọ̀rọ̀ tí Sheikh Abdul Ghani Juma hafidhahullah táwọn náà sọ. so a rí pé ọ̀rọ̀ méjèèjì kò sí yàtọ̀ ń bẹ a sì rí pé ọ̀rọ̀ tí Sheikh Abdul Ghani Juma sọ ọ̀rọ̀ tí àwọn àfáà ń sọ náà ni kìí ṣe ọ̀rọ̀ tí wọ́n sọ pẹ̀lú ìfẹ́ ẹnu wọn abẹ́rẹ́ ọba subhanahu wa ta'ala kọ́lọ̀ mọ́ṣá jẹ́ kí ọ̀rọ̀ náà kọ́lọ̀ mọ́ṣá jẹ́ kí ó yé wa ìdí rèé gbogbo àwa tó bá ṣe pé a ti gbọ́ ọ̀rọ̀ wa tá a sọ nínú mulahadatun ilmiya táwa náà ń ṣe ìkọ̀rọ̀gù rẹ̀ bẹ́ẹ̀ nígbà tá a padà gbọ́rọ̀ wọn yìí a padà rí pé ìyàtọ̀ ń bẹ ń bẹ àmọ́ alhamdulillah àwa ti ṣàlàyé ẹ̀ náà pé tó bá jẹ́ pé inú tó gbà lérò rèé ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ gbádànù ni láfi sọ pé ọ̀rọ̀ yẹn gan tó bá kàn mú wá bẹ́ẹ̀ lọ́ọ̀kan nínú ìsìláhù mọ̀ lásán là ń sọ yẹn tó bá ní ká sọ wákẹ̀ láti ìjọ òun wá tó fi wá dè ní iná tún ni o láti ìjọ òun wá tó fi dè ní òun náà ni àwọn ahlus sunnah wal jamaa òun náà ni wọn ti kí ń gba ìmọ̀ lọ́dọ̀ àwọn oníbídà òun náà làwọn àfáà wa tí wọ́n ń bẹ nínú yìí náà òun náà tún ni wọ́n ń sọ ọ̀rọ̀ Sheikh Muhammad al-Madkhali òun la gbọ́ yìí ọ̀rọ̀ Sheikh Salih al-Fawzan òun náà la gbọ́ yìí bí àwọn àfáà onímọ̀ wa bí wọ́n ti wá máa ń sọ nìyẹn ibẹ̀ yẹn náà sì lódodo ọ̀rọ̀ wà ibẹ̀ náà sì ló yẹ kí a dúró sí abẹ́rẹ́ Allah subhanahu wa ta'ala bi mannihi wa karamihi wa izzihi wa fadlihi ọ̀rọ̀ yìí kọ́lọ̀ mọ́ṣá àdẹ́kù yìí ẹni kọ̀kọ́ àwọn abẹ́lú wa gbogbo àwọn ahlus sunnah wal jamaa gbogbo àwọn mùsùlùmí òdodo kọ́lọ̀ mọ́ṣá àdẹ́kù ẹnu wa kókó ala al-haqqi wal huda lórí òdodo àti lórí ìmọ̀nà tọ́lọ́wọ́ wa sọ wá ń ṣàdúrà fún àwọn sheikh wa Abdul Ghani Juma hafidhahullahu ta'ala kí ọlọ́wọ́ bá kó tún mọ́ṣá bá wa mú wọn dúró lórí òdodo bákan náà a tún ṣàdúrà náà fún àwọn sheikh Abdullah ibn Ali Jabata hafidhahullahu ta'ala kọ́lọ̀ mọ́ṣá bá wa mú àwọn náà kó bá wa mú wọn dúró àwọn gbogbo ilé ìtẹ́rí tà ń ṣe yìí àti gbogbo àwọn àlàyé tá a ti ń ṣe lájọ́ tá a ti ń ṣe kódà tó fi rí àwọn sílsílà mọ̀kàn láti wá tẹ́rí tà ń kọ àmọ́ kọ́ ilé yìí láti máa fi sọ pé àbí àwọn Sheikh Abdullahi Jabata àbí wọ́n ti do ní bídà má tún gbé yín káàkiri o ya ọmọ tó ti bá dáa Sheikh Abdullahi Jabata náà bá dáa àfa o má pààrọ̀ márùn kankan o
dìbà tí ń sọ yìí lè rẹ́ni tó sọ pé àfa àti ìdó ní bídà dìbà dẹ̀ ṣe ń sọ yìí sọ pé ní bídà ni wọ́n Sheikh Abdullahi Jabata hafidhahullahu ta'ala wa ra'ah àwọn ganan kọ́kọ́ sílẹ̀kùn tó dáa pẹ̀lú pé wọ́n yọ̀rọ̀ yìí lè gbé rùdúdù ilmiya ni tó máa ń lọ láàrin àwọn talabatul ilm ẹ jẹ́ káyẹ kó fi ká fílẹ̀ bẹ́ẹ̀ ní fílẹ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ mímọ̀ táwọn ń jẹ́ táwa náà ń jẹ́ òun náà ni rùdúdù ilmiya tí ń lọ láàrin wọn láàrin àwọn tí ṣe kàdùn lẹ́nu jùlọ láàrin àwọn àti àwọn àtàwọn talabatul ilm àbí gbogbo àwọn tọ́rọ̀ bá ní kí wọ́n máa dá sọ̀rọ̀ ẹni tí ń kọni ẹni tí ń ṣe ọ́díò ni gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ẹ jẹ́ ká nídìí pé àwọn onímọ̀ wọ́n jọ ń fi àlàyé mímọ̀ wọ́n jọ ń fi hàn ara wọn sọkẹ́ni kankan mọ̀ tún pé wọ́n ti ṣe tẹ̀dí lágbájá wọ́n ti ṣe tàhírù ń pa lágbájá àmọ́ àwọn ọ̀rọ̀ tí ò bá jọ yéra wa ẹ jẹ́ kí a ṣàlàyé rẹ̀ fúnra wa àwọn abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala fún àfa àwọn àkọ́kọ́ àfa àwọn ìkejì àlékún mímọ̀ ọlọ́wọ́ ṣàbá ṣe fún ẹnì kọ̀ọ̀kan wọn àti àwa àti àwọn náà kọ́nà wa fi gbogbo wa ṣe tawfiq kó dẹ̀ fi wá ṣe kòńgẹ́ oríire wa sallallahu ala abdika wa rasulika muhammad wa ala alihi wa sahbihi wa sallim subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.